Ẹ kú ilé o ẹ̀yin ọmọdé, ṣé dáadáa lẹ wà bí èmi náà ṣe wà. Ẹ káre láé, ẹ ṣoríire o. Ohun tí a mú wá lónìí ni àwọn ọ̀sẹ̀ ní èdè Yorùbá. Kí ni mo pè o? Àwọn ọ̀sẹ̀ ní èdè Yorùbá. Ǹjẹ́ ẹ̀yin mọ orúkọ tí à ń pè àwọn ọjọ́ ọ̀sẹ̀ ní èdè Yorùbá? Ẹ mọ̀? Ó mà ṣe o. Ó dáa náà, màá wá kọ́ yín ní àwọn ọjọ́ ọ̀sẹ̀ ní èdè Yorùbá. Ọjọ́ àkọ́kọ́ ni Yorùbá ń pè ní ọjọ́ àìkú. Kí ni mo pè o? Ọjọ́ àìkú. Kí ni mo pè o? Ọjọ́ àìkú ní eléyìí tí olóyìnbó ń pè ní Sunday. Ọjọ́ kejì ni ọjọ́ ajé. Kí ni mo pè o? Ọjọ́ ajé ní eléyìí tí olóyìnbó ń pè ní Monday. Láti wá jẹ́ kí ó ràn yín lọ́wọ́ kí ẹ lè mọ̀ dáadáa, ẹ jẹ́ ká fi kọ orin bá ṣe máa fi ń kọrin nígbà tá a wà ní iléèwé alákọ̀ọ́bẹ̀rẹ̀. Orin náà lọ báyìí: àìkú, ajé, ìṣẹ́gun, ọjọ́rú, ọjọ́bọ̀, ẹtì, àbámẹ́ta. Kí ni mo pè é? Ẹjá tún kọ o. Àìkú, ajé, ìṣẹ́gun, ọjọ́rú, ọjọ́bọ̀, ẹtì, àbámẹ́ta. Ẹ tún jẹ́ ká tún kọ fún ìgbà ìkẹyìn. Àìkú, ajé, ìṣẹ́gun, ọjọ́rú, ọjọ́bọ̀, ẹtì, àbámẹ́ta. Mo lérò wípé ẹ ti mọ orin yìí dáradára báyìí. Ẹ wá má gbàgbé láti fi ránṣẹ́ sí àwọn ọ̀rẹ́ yín kí àwọn náà lè mọ orin yìí bí a ṣe ń kọ. Ó dáa náà, ẹ ṣé tí ẹ darapọ̀ mọ́ wa lónìí o. Ẹ tún bọ̀ darapọ̀ mọ́ wa sí i. A tún máa ṣe irúfẹ́ àwọn fọ́nrán báyìí tí ó lè ràn wá lọ́wọ́. Títí ìgbà míì tá tún máa pàdé. Láyọ̀ o. Ẹ ṣe jẹ́jẹ́ o. Ẹ má bá yẹn jà o. Ẹ gbọ́rọ̀ sáwọn òbí yín lẹ́nu o. Gbogbo wa láṣoríire lápapọ̀ o. Ó dìgbà kan náà.